Ọlọ́run á ṣèdájọ́ fún ẹ o. àmín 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 Ọlọ́run á ṣèdájọ́. Àmín. Ìdájọ́ tó tọ́ bá lábìyamọ. àmín Tọ́ba lábìyamọ tó ń ṣèpè. Ọlọ́run máa ṣèdájọ́ fún ẹ. Àmín, Ikú àmín. tiẹ̀ náà kò ní dáa. Àmín. Dáadáa ló máa kú. Full video on YouTube. Ẹ la wo ikú ní YouTube. Èpè yọ ọmọ ó máa ń jà torí ọjọ́ kìíní tí a máa rù ká máa sọ oṣù kẹwàá oṣù kẹsàn-án àǹkẹwàá máa tẹ̀lé òun ni káwa alábìyamọ ká máa rò ká máa fọmọ wa ṣépè. Full video on YouTube. Ẹ la wo ikú ní YouTube. Eléyìí ti ga jù o ẹ̀yin alábìyamọ ẹ káfí eléyìí káfí kọ́gbọ́n o gbogbo alábìyamọ òun ni mo rọ̀ káwá fi eléyìí káwá fi kọ́gbọ́n pé ká má ṣe pè sọ ọmọ wa ń ṣe nǹkan bínú lè tọ́ ìṣe ká fọwọ́ wọnú ká ṣàdúrà fún wọn àdúrà torí kan bá rí ṣe a máa rí jẹnu ẹ o. bẹ́ẹ̀ni. Full video on YouTube. Ẹ la wo ikú ní YouTube. ọmọbìnrin yìí ẹ jẹ́ ká ṣẹ́ lépè kó wọlú ná ṣe ń gbọ́. Full video on YouTube. Ẹ la wo ikú ní YouTube. Iléeṣẹ́ yìí ó ti pọ̀ jù. ọmọ yẹn lísìnyí màmá ogun náà gbòǹgbò kan ṣo ni òun lọmọ yẹn o ọmọdé pọ̀ mọ́ ológo ni nísìn ọjọ́ Sunday tó kọjá ó ti kú wọ́n ti lọ sí ní àná àti 300,000 àti 30,000 àti 3,000 èwo ló wá fẹ́ rí báyìí. ó ti ṣọ́ọ̀tì rẹ̀. Full video on YouTube. Ẹ la wo ikú ní YouTube. Ó yẹ ká wá dábìyamọ ká jẹ́ kára wa kó gbóná sí ọmọ ìyá bá bí. Torí ọmọ wa ló máa gbẹ̀yìn wa lọ́jọ́ iwájú. Kó yẹ ká fọmọ ṣépè èpè kò dáa ẹ̀yin ẹ̀lú kẹ́gbà wá kẹ́rọ̀ wá lórí alábìyamọ kẹ́ bá wà kìlọ̀ fún wọn bóyá kẹ́ bá dẹ̀ ń gbọ́ rírí ayé ká ṣe ń gbọ́ yìí bóyá a dẹ̀ gbọ́ o eléyìí alábìyamọ eléyìí ìfọmọ rẹ̀ ṣépè kọ́ ọmọ náà dẹ̀ bá lọ eléyìí kò bá mú o. Full video on YouTube. Ẹ la wo ikú ní YouTube. ẹ wá wo nǹkan tó wá ṣẹlẹ̀ màmá nígbà tí wọ́n lọ sin ọmọ yẹn lánàá àwọn ẹbí bàbá wọn sọ wípé ọmọ ọdún mẹ́ta nìyá yìí ti gbọ́mọ ilé tó ti lọ. wọ́n dẹ̀ ṣe tọ́jú ẹ̀. wọ́n wá ní bàbá yẹn àtọwọn ẹbí ẹ̀ ló tọ́jú ọmọ yẹn títí ọmọ yẹn fi ṣe olóríire nígbà tó ọmọ yẹn wá di olóríire tán ló wá wọ́ ọmọ yẹn lọ sẹ́kọ̀ọ́. Full video on YouTube. Ẹ la wo ikú ní YouTube. Orí ọmọ yẹn á ṣèdájọ́ fún ikú lábíyamọ á ṣèdájọ́ fún orí ẹ̀yin alábíyamọ ẹ̀yin àgbààgbà ẹ bá wà ṣèdájọ́ fún. Full video on YouTube. Ẹ la wo ikú ní YouTube.